Ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú àwọn ìwé ìtàn wa gbogbo tí a ti ń kà. Ireke Onibudo là ń kà lọ́wọ́. Ẹ máa bá wa kà lọ. Mò ń gbọ́ bí ó ti ń han orin níbi tí ó sùn sí. Mo sì rí i pé gbogbo ilẹ̀kùn ni ó ṣí sílẹ̀. Mo bá rọra ṣí ilẹ̀kùn yàrá tí ó fi mí sí. Mo bọ́ okùn kúrò lọ́rùn. Mo mú irin ṣóńṣó yàrá rẹ̀. Mo fi gbogbo agbára mi kì í bọ̀ lójú. Ó dìde. Ó sì fi ojú kan tí ó wà ní ìpàkọ́ wá mi kiri. Ṣùgbọ́n kò rí mi. Mo rọra dọ̀bálẹ̀. Mo fà jáde nínú àpáta náà. Ó sì bẹ̀rẹ̀ sí í kígbe kiri. Ilẹ̀ ti ṣú kí n tó rí àyè jáde. Ṣùgbọ́n òṣùpá dàbí ọ̀sán. Ẹrù mi sọnù. Ṣùgbọ́n kò bìkítà fún èyí nì nítorí mo kó díẹ̀ nínú owó góòlù iwin náà jáde. Èmi pàápàá kò mọ ọ̀nà ìlú èrò ẹ̀yìn dáadáa nítorí ọ̀nà àwọn ọdẹ ní ibẹ̀. Nítorí náà n kò lè dé ibẹ̀ ní ọjọ́ kejì. Ó sì tilẹ̀ pẹ́ kí n tó dé ibẹ̀ lẹ́yìn èyí. Ṣùgbọ́n ní ọjọ́ kẹta mo dé ìlú abàmì kan. Nígbà tí mo wọ ìlú náà n kò rí ẹyọ ẹnìkan ṣoṣo. Bẹ́ẹ̀ ni mo gbọ́ wọ́n ń sọ̀rọ̀ sí ara wọn. Mo ń gbúròó ẹsẹ̀ tí ó ń kọjá. Mo ń gbọ́ igbe ọjà tí wọ́n ń tà. Ṣùgbọ́n n kò rí ẹnikẹ́ni. Ibi tí mo ti ń rìn ká ìlú náà, mo rí ilé ńlá kan tí ó tóbi. Ó dàbí ààfin. Mo sì wọ ibẹ̀. Nígbà tí mo dé inú ilé náà, mo bá ọkùnrin kan tí ó jókòó lórí ibi gíga kan tí wọ́n tẹ́ ìtẹ́ sí. Mo sì kí i. Ṣùgbọ́n bí ó ti ń fẹ́ dá mi lóhùn, omi ló ń bọ́ lójú rẹ̀. Ó ń sọkún. Nígbà tí ó sì nu ojú nù, ó dáhùn, ó ní, "Ọmọ ènìyàn, ìlú òkú ni ìwọ wà yìí. Ìrẹ̀wẹ̀sì ni orúkọ ìlú yìí. Èmi sì ni ọba ibẹ̀. Orúkọ ẹni tí ń jẹ́ ilẹ̀ pa. Ọ̀kan nínú àwọn ẹ̀dá òde ọ̀run ni mí. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ènìyàn ti hu ìwà àbòsí sí Olódùmarè ní ìṣáájú, tí ó di pé ayé di àfọwọ́bà fi sílẹ̀ fún wọn, ni Olódùmarè ti fi mí sí ìlú ìrẹ̀wẹ̀sì yìí láti máa ṣe ìtọ́jú àwọn òkú tí ó bá ṣẹ̀ṣẹ̀ fi ayé sílẹ̀ tí ó ń bọ̀ ní ọ̀run. Wọn kò gbọdọ̀ gbé ju ọjọ́ mẹ́ta ní ilẹ̀ yìí kí ó tó di pé wọ́n lọ. Ṣùgbọ́n ẹ̀dá oníròbìnújẹ́ ni mo jẹ́. Inú mi kì í dùn nítorí gbogbo igbe tí àwọn ọmọ aráyé bá ń ké. Nígbà tí ọ̀fọ̀ bá ṣẹ̀, etí mi ló ń lọ. Kò sì sí ọjọ́ tí wọn kò ní wá bá mi ní ìlú yìí. Mo wà nínú àìsinmi. Mo ń gba ọ̀kẹ́ àìmọye àlejò ní wákàtí kan lójúmọ́. Ìgbésí ayé ọmọ ènìyàn kún fún ìbànújẹ́. Ó kún fún tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bìlísì àti wàhálà. Ọ̀kẹ́ àìmọye ọ̀nà ni Olódùmarè lè gbà fi mú ọmọ ènìyàn ní òde ayé. Ikú, ọmọ, owó, àìbalẹ̀ ọkàn. Gbogbo ìwọ̀nyí ni ẹlẹ́dàá lè lò láti fi bá ènìyàn wí. Kò sí ìgbà tí mo bá ronú nípa ayé àwọn ọmọ ènìyàn tí inú mi kì í bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí mo bá tún rò ó lọ́nà kan, inú mi á dùn nítorí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní mìíràn ń bẹ ní òde ayé. Oòrùn àti òṣùpá, ìràwọ̀ àti àwọn ẹ̀dá alààyè gbogbo, ẹja inú òkun àti ẹyẹ ojú ọ̀run, ewéko orí ilẹ̀ àti àwọn kòkòrò kéékèèké, omi ṣíṣàn àti àwọn òkúta gbogbo, kòtò àti pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ìwọ̀nyí jẹ́ nǹkan rere òde ayé. Nínú gbogbo àwọn ẹ̀dá tí ẹlẹ́dàá sì dá sínú ayé, kò sí èyí tí ipò rẹ̀ tó ti ènìyàn. Olódùmarè fẹ́ràn ọmọ ènìyàn. Àyànfẹ́ ni ènìyàn jẹ́ fún un. Àti nǹkan tí ń bẹ ní òfurufú àti ti inú omi àti ti ìsàlẹ̀ ilẹ̀. Ìlò ènìyàn ni wọ́n wà fún un. Ènìyàn sì tún fi ọgbọ́n tí ń bẹ nínú agbárí ta gbogbo ẹ̀dá yòókù yọ. Ibi tí ìwọ sì wà lónìí yìí ní àǹfààní rẹ̀. Ó sì tún ní ìbànújẹ́ rẹ̀ pẹ̀lú. Ibùgbé òkú ni. Ibẹ̀ ni àwọn òkú ti máa ń múra àti lọ sí òde ọ̀run. Ibi ìsinmi ni. Kò sí ariwo. Kò sí ìbẹ̀rù. Ṣùgbọ́n kì í ṣe ibùgbé àwọn alààyè. Nítorí náà, o kò gbọdọ̀ sùn ní ilẹ̀ yìí mọ́jú òní. O kò sì gbọdọ̀ jẹun ní ilé ẹnikẹ́ni. Nítorí ẹ̀mí alààyè ń bẹ lára rẹ̀. Báyìí ni ọba ìlú yìí sọ. Ilẹ̀ pa. Ọba ìlú òkú. Nígbà tí ó sì dákẹ́, mo béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó lè mú mi yí ìlú náà ká tàbí kí ó fi àwọn nǹkan abàmì díẹ̀ hàn mí sí i. Bí mo ti wí báyìí tán, ó fọn fèrè kan. Mo sì rí ogúnlọ́gọ̀ ẹsẹ̀ tí ó rìn bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹsẹ̀ ènìyàn ni àwọn ẹsẹ̀ náà. Ṣùgbọ́n n kò rí òkè ara wọn. Ìdí wọn dé ìsàlẹ̀ ni mo rí mọ́. Lẹ́yìn náà mo rí ó ń ránṣẹ́ kan. Mo sì rí ọwọ́ tí ó nà nǹkan sí i
ṣùgbọ́n n kò rí ìyókù ara. Lẹ́yìn náà ó mú mi wọ ìyàrá kan lọ. Nígbà tí mo dé ọ̀hún, ó fi dígí ńlá kan hàn mí. Ó ní kí n máa wò ó. Mo sì bẹ̀rẹ̀ sí ní wò ó. Mo rí ogúnlọ́gọ̀ ènìyàn tí wọ́n tò lẹ́sẹẹsẹ, tí wọ́n ń kọjá òkè odò kan. Bí wọ́n bá ti máa gòkè, wọ́n á bu díẹ̀ mu nínú odò náà. Bí wọ́n bá sì ti ṣe bẹ́ẹ̀, n kò ní rí gbogbo ara wọn mọ́. Nígbà tí mo wò ó díẹ̀, ó dá mi lóhùn. Ó ní, òkú ni ìwọ ń wò wọn nì. Wọn kì í ṣe ẹni ayé mọ́. Wọ́n ti bu omi ọ̀run mu. Lẹ́yìn èyí, ó wá mú mi lọ sí ibi òkúta kan. Nígbà tí ó dé ibẹ̀, ó pàtẹ́wọ́. Mo sì bẹ̀rẹ̀ sí gbọ́ gìrìgìrì ẹsẹ̀ ní etí òkúta. Lẹ́yìn náà ó kọjú sí mi. Ó ní, eléyìí ni òkúta ìṣirò. Ibẹ̀ ni àwọn ará ayé ti máa ń ṣírò ohun tí ó pa wọ́n. Nígbà tí ó ṣe, mo rí ó kọjú sí ibi òkúta yìí bí ẹni pé ó ń sọ̀rọ̀ sí ẹnìkan. Ó ní, kí ló pa ọ́? Lẹ́sẹ̀ kan náà ni mo sì ń gbọ́ tí olúwa rẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní, ọmọdé ni mí ni mo kúrò láyé. Ìyá mi ni ó gbé epo gbígbóná lọ́wọ́ tí ó ń sáré ti inú ilé bọ̀, tí ó pàdé mi láìròtẹ́lẹ̀, tí epo náà sì já lé mi lórí. Lẹ́yìn èyí, ó tún béèrè lọ́wọ́ ẹni kejì, kí ló pa ọ́? Òun náà sì ń sọ̀rọ̀. Ó ní, ọmọdé ni mí tí mo kúrò láyé. Ìyá mi ló fi mí sílẹ̀ tí mò ń sáré kiri ojú ọ̀nà mọ́tò. Òun ni mọ́tò bá tẹ̀ mí pa. Ó tún béèrè lọ́wọ́ ẹ̀kẹta. Òun náà tún dáhùn. Ó ní, ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Ṣe ni ìyá mi gbé mi gun orí òkè pẹ̀tẹ́ẹ̀sì lọ, tí ó wá sí ìsàlẹ̀, tí mo yọjú lókè, tí mo ṣubú. Ó tún béèrè lọ́wọ́ ẹ̀kẹrin. Onítọ̀hún náà sì tún dáhùn. Ó ní, ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Ìgbà tí òtútù mú ni ìyá mi kò fi aṣọ wọ̀ mí. Ibẹ̀ ni mo ti mú àmódi tí ó pa mí. Ó tún béèrè lọ́wọ́ ẹni karùn-ún. Òun náà sì fèsì. Ó ní, ọmọdé ni mo jẹ́ tí mo fi kúrò nínú ayé. Etí odò kíkún kan ni ìyá mi gbé mi lọ, tí ó kúrò níbẹ̀ tí mo fà lọ sí ibi omi náà tí mo kú sí. Ó tún béèrè lọ́wọ́ ẹni kẹfà. Òun náà sì fèsì. Ó ní, ọmọdé ni mo jẹ́ tí mo fi kúrò nínú ayé. Bàbá mi fẹ́ràn owó ju ọmọ lọ. Nígbà tí inú run mí, tí wọ́n ní kí ó ra oògùn sí i, kò rà á títí inú náà fi di líle tí ó pa mí. Ó tún béèrè lọ́wọ́ ìkeje. Òun náà sì tún dáhùn báyìí. Ó ní, ọmọdé ni mo jẹ́ tí mo kúrò nínú ayé. Jẹ̀díjẹ̀dí ló pa mí. Bàbá mi àti ìyá mi ni kò tọ́jú rẹ̀ lákòókò. Ẹni kẹjọ tún dáhùn. Ó ní, ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Èmi ló fi ọwọ́ ara mi ṣe ara mi. Mo gun igi, mo já lulẹ̀, egungun ẹ̀yìn mi sì dá. Ẹni kẹsàn-án sì tún fèsì. Ó ní, ọmọdé ni mí tí mo kúrò nínú ayé. Mo jẹ́ ọmọ líle. Àwọn ẹgbẹ́ mi sì sọ mí ní òkúta ní agbárí. Orí mi sì fọ́. Ẹni kẹwàá tún dáhùn. Ó ní, ọmọdé ni mo jẹ́ tí mo kúrò nínú ayé. Ṣe ni mo yọjú sí inú kànga tí mo já sí. Báyìí ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí í sọ, tí wọ́n sọ ikú tí ó pa àwọn. Ọmọdé sì ni gbogbo àwọn tí ó sọ̀rọ̀. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ tán, ilẹ̀ pa. Ọba ìlú àwọn òkú wọ̀nyí sọ̀rọ̀ fún mi. Ó ní, kíyèsí àwọn ọ̀rọ̀ tí ìwọ gbọ́ wọn nì. O kò rí wípé nǹkan kékeré lójú àwọn ènìyàn ló mú ikú ogúnlọ́gọ̀ àwọn ọmọdé wá. Àwọn ọkùnrin mìíràn wà ní òde ayé tí wọ́n fẹ́ràn owó ju ilé, tí wọ́n fẹ́ ju ọ̀nà, tí wọ́n fẹ́ ju ẹlẹ́dàá wọn lọ. Àwọn wọn ni kò ń lè mú owó oúnjẹ lásán fún àwọn ọmọ wọn. Wọn kì í sì jẹ́ bìkítà fún àìsàn ọmọ wọn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àwọn aláfara obìnrin kò ní ṣàì má fi ìka àbámọ̀ bọ ẹnu nípa ọmọ wọn. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo fún un lésì. Mo wí pé, kábíyèsí, ọ̀gbẹ́ni ilẹ̀ pa. Ọba ìlú òkú, mo yọ̀ púpọ̀ láti rí ọ. N kò gbúrò rẹ rí. Ẹnikẹ́ni kò sì sọ ìtàn ìlú rẹ fún mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ rẹ púpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí o fi hàn mí lónìí àti ọgbọ́n tí o kọ́ mi. Lóòótọ́, ó yẹ kí ọmọ ènìyàn máa ṣe àkíyèsí ara rẹ̀. Ṣùgbọ́n àwọn mìíràn wà ní òde ayé tí wọ́n ní ojú tí wọn kò jẹ́ fi ríran, tí wọn kò jẹ́ ṣe àkíyèsí nǹkan kékeré. Àwọn wọn ní mú kí ìjàmbá ṣe ọmọ. N kò ní gbàgbé rẹ àti oore gbogbo tí o ṣe fún mi lónìí, ìwọ ọ̀gbẹ́ni ilẹ̀ pa. Nítorí nígbà tí mo dé yìí, ìlú rẹ yìí kò yé mi. Síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú, mo sì ní nǹkan láti bẹ̀ ọ́. Èmi tí mo gbé ara ènìyàn wá sí ìlú àwọn òkú kò lè ṣàìbẹ̀rù ara mi. Jọ̀wọ́ má ṣàìwí fún mi ọ̀nà tí wọ́n ó gbà tí n kò fi ní kọlu àwọn òkú wọ̀nyí, nítorí n kò rí wọn, àwọn nìkan lórí mi. Ìgbà tí ó bá sì kọ́ mi ní ọ̀nà èyí nìtàn, jọ̀wọ́ má ṣàìtún wí fún mi ọ̀nà tí wọ́n ó gbà tí wọ́n ó fi dé ìlú tí orúkọ rẹ̀ ń jẹ́ èrò ẹ̀yìn.
nítorí ibẹ̀ ni mo múra láti lọ láti ilé. Ṣe ìwọ̀nyí fún mi, ọ̀gbẹ́ni Ìlẹ̀pa. Olódùmarè yóò ṣe ayé rẹ ní rere. Nígbà tí mo wí báyìí, ó ní, ìwọ ọmọ ènìyàn, ìbá ṣe pé o béèrè ìmọ̀ràn lọ́wọ́ mi nípa ìlú èrò ẹ̀yìn ni, èmi ìbá wí fún ọ pé kí o má lọ. Ìlú ikú ni, ìlú àrùn ni, ìlú wàhálà ni, ìlú àìgbádùn ni, ìlú ẹkún, ìlú òṣè. Ṣùgbọ́n bí o bá fẹ́ lọ dandan, wọ́n fi ọ̀nà ibẹ̀ hàn ọ́ wo iwájú rẹ ní ìsàlẹ̀, ní ọ̀kánkán ibi tí ìrókò ńlá wà ní ọ̀nà ìlú èrò ẹ̀yìn ni, ibẹ̀ ni kí o máa bá lọ. Nípa àwọn òkú wọ̀nyí, jẹ́ kí n ṣe agbára fún ọ kí o bá lè rí wọn. Gbá èso òbí yìí, ìgbàkígbà tí o bá ti fi sí ẹ̀rẹ̀kẹ́, má ṣe jẹ o, gbangba ni ìwọ ó máa rí wọn. Obì kejì tí wọ́n fún ọ jẹ́ nǹkan àǹfààní fún ìwọ pàápàá. Bí o bá ti fi sí ẹnu, ẹnikẹ́ni kò lè rí ọ ní òde ayé yìí, àfẹ́ẹ̀rí ni. Bẹ́ẹ̀ ni ó fún mi ní obì méjì yìí. Nígbà tí mo sì fi ọ̀kan nínú wọn sí ẹnu, lóòótọ́ gbogbo àwọn òkú wọn ni mo rí, ṣùgbọ́n n kò mọ ẹnikẹ́ni nínú wọn. Gbogbo wọn kọjá mi, n kò tilẹ̀ ṣe bí ẹni pé wọ́n rí mi. Nígbà tí mo ti gba obì yìí tán ni mo ti kí Ìlẹ̀pa. Mo sì wí fún un pé bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí ó sọ nípa èrò ẹ̀yìn burú tó bẹ́ẹ̀, síbẹ̀ mo fẹ́ lọ dé ìlú náà, nítorí ibẹ̀ ni mo ti fi ọkàn mú láti ilé. Nǹkan tí ọkàn bá ti pinnu, a máa ṣòro láti yí padà. Mo múra, mò ń lọ. Òwúrọ̀ ọjọ́ kejì ni mo dé ìlú èrò ẹ̀yìn. Nǹkan tí ojú mi sì rí níbẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ tí ó ṣòro láti tò lẹ́sẹẹsẹ. Nígbà tí mo dé ìlú náà, mo bá gbogbo wọn lẹ́nu ìjà, nítorí gẹ́gẹ́ bí àṣà ìlú náà, ojoojúmọ́ ọjọ́ ayé ni wọ́n ní láti jà ní kùtùkùtù òwúrọ̀ kí wọ́n tó jẹun. Ìjà tí mo sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣe kékeré rárá. Ẹnikẹ́ni tí wọ́n bá rí, lílù ni. Rírí tí wọ́n sì rí mi, igi ni wọ́n kó bò mí. Wọ́n lù mí tó bẹ́ẹ̀ tí mo fi dìgbò lulẹ̀ tí mo dákú. Ìgbà tí òòyì fẹ́ sí mi ni mo sì tó lè dìde. Nígbà tí mo dìde tán, mo múra ó di ilé ọba. Mo fẹ́ lọ fi ẹjọ́ sùn, ṣùgbọ́n nígbà tí mo dé ọ̀hún, ibi tí wọ́n ti ń fẹ́ òòyì sí ọba pàápàá ni mo bá. Wọ́n ti lù ú, wọ́n dá a lẹ́sẹ̀, eyín rẹ̀ méjì sì kà. Kìkì òkú ọmọ ènìyàn ló wà ní ìgboro èrò ẹ̀yìn, ìlú ìkọ̀sílẹ̀ ni. Ibi tí mo ti ń rìn ká, mo rí ọmọbìnrin kan tí ó kí mi, mo sì ro nǹkan tí ojú mi rí fún un. Òun náà ló láyé mi pé ojoojúmọ́ ni ìjà ní ìlú èrò ẹ̀yìn, ojoojúmọ́ sì ni olè jíjà. Ó wí fún mi pé aago 6 alẹ́ ni olè jíjà bẹ̀rẹ̀. Ó ní, ọmọkùnrin, ṣe ni kí o wá ibi sápamọ́ sí nígbà tí ó bá di ojú alẹ́, nítorí wọ́n lè bọ́ ṣòkòtò ìdí rẹ lọ. Mo wí fún un pé n kò rí ibi wọ̀ sí. Ó sì wí fún mi pé òun ò bá mi sọ fún bàbá òun bóyá wọ́n lè gbà mí sí ilé àwọn. Lóòótọ́, ó bá bàbá rẹ̀ sọ, wọ́n sì gbà mí sí ilé wọn. Ṣùgbọ́n nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá rẹ̀, ohun tí mo gbọ́ yà mí lẹ́nu. Ó kí mi dáadáa. Ó ní, ìwọ ọmọ ènìyàn, ìlú èrò ẹ̀yìn ni ìwọ wà yìí. Yìnyín ni ilé ọ̀gbẹ́ni Ireke Ìtẹ́. Òun ni ọba wa. Ìlú wàhálà nìyí, nítorí àti ọwọ́ èṣù ni Ireke Ìtẹ́ ti máa ń gba àṣẹ gẹ́gẹ́ bí ètò ọba ilẹ̀ yìí. Jẹ́ kí n ka òfin tí a ní láti tẹ̀lé lójoojúmọ́ fún ọ. Èkíní, bí ilẹ̀ bá ti mọ́, olúkúlùkù ní láti máa lu ẹnì kejì rẹ̀. Ìjà ńlá ní láti bẹ̀rẹ̀ ní ìlú. Ẹni tí kò bá jà nínú ìjà yìí yóò rí ìbínú ọba o. Agogo 6, oníkúlùkù ènìyàn ní láti kó òkú tí ó kú nínú ìjà jọ sí ẹ̀yìnkùlé rẹ̀. Aago 9, àkókò èpè àti èébú ni èyí. Gbogbo ọmọ ilẹ̀ yìí ní láti máa bú ara wọn kí wọ́n sì máa ṣẹ́ èpè tí ó burú gidigidi. Agogo 10, gbogbo ọmọ ìlú ní láti lọ jẹun. Agogo 11, eléyìí ni àkókò ìpàdé èké. Gbogbo ènìyàn ní láti máa purọ́, irọ́ tí ó ṣòro láti já. Àkókò rìkíṣí ni èyí pẹ̀lú. Ẹnìkan ní láti wá ẹnì kejì mọ́ra kí wọ́n pa èrò bí àwọn ó ti ṣe sọ ẹnì kẹta di èrò ẹ̀yìn. Agogo 12, eléyìí ni àkókò ìgbéraga fún gbogbo wa. Ẹni tí kò bá ní nǹkan ní láti máa sọ pé òun ní, ó sì ní láti máa sọ pé ẹni tí ó ní kò ní. Agogo 1, agogo òfófó ni èyí. Oníkúlùkù ní láti máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ̀rọ̀ ẹnì kan fún ẹnì kejì kí wọ́n máa tú àṣírí ẹnì kejì fún ẹnì kẹta. Agogo 2, àkókò ìrẹ́jẹ nìyí. Olúkúlùkù ní láti wá ẹnì kan rẹ́jẹ.
ó sì ní láti kọ orúkọ ẹni tí òun rẹ́jẹ sílẹ̀ fún àwọn ọlọ́pàá tí yóò máa yẹ ìwé ìrẹ́jẹ wò. Agogo 3 oúnjẹ ọ̀sán. Agogo 4:05 ìpàdé olè jíjà ni èyí fún àwọn ọmọ ìlú. Eléyìí ni àkókò àti ronú ilé tí oníkálùkù máa kó. Agogo 6 alẹ́ ni olè jíjà bẹ̀rẹ̀ gan-an. Dájúdájú ìwọ rí i pé ìlú yìí kì í ṣe ìlú tí ènìyàn ti lè ṣe nǹkan àǹfààní. Ìlú ìbàjẹ́ ni, ìlú ìparun sì ni pẹ̀lú. Nítorí náà ìyànjú tí mo lè gbà ọ́ ni pé kí o má ṣe dúró pẹ́ níhìn bí o bá ní ayé rẹ láti fi ṣe nǹkan. Báyìí ni bàbá ọmọ náà sọ fún mi. Mo sì bẹ̀rẹ̀ sí ní ronú ọ̀nà tí wọ́n ó gbà yọ. Nígbà tí ó ti ń di agogo 5:30 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ti ilẹ̀kùn àti fèrèsé ilé wa nítorí olè. 40 ọ̀nà ni ariwo sì ti ta kí ilẹ̀ ọjọ́ kejì tó mọ́. Fìlà tí mo dé wọ inú ilé náà sọnù kí ilẹ̀ tó mọ́. Wọ́n sì ti jí àpótí aṣọ kan lọ ní ilé baálé wa. Nígbà tí ó di ọjọ́ kejì tí ọmọbìnrin tí ó mú mi lọ sí ibẹ̀ lọ sí odò lọ pọn omi, àkókò ìjà wọn ti bẹ̀rẹ̀, wọ́n sì lù ú pa. Bí mo ti yọjú sí ìta, òkú rẹ̀ ni mo rí ní ẹ̀yìnkùlé. Èrò ẹ̀yìn jẹ́ ìlú tí ó wà létí omi òkun. Mo sì bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà àti wọ ọkọ̀ kí n sá lọ. Ṣùgbọ́n ọkọ̀ kì í dúró ní ìlú náà àfi bí ènìyàn bá lọ wẹ̀ bá ọkọ̀ tí ó bá ń kọjá láàrin agbami. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kan, mo ṣe àkíyèsí ọkọ̀ kan ní àárín òkun. Mo sì múra kí n lọ bá a. Ṣùgbọ́n bí mo ti bẹ́ lu omi tí mò ń wẹ̀ lọ ni àwọn kan bẹ́ tì mí tí wọ́n ń lé mi lọ. Nígbà tí ó ṣe, mo mú okùn lọ sí ìsàlẹ̀, wọn kò sì rí mi mọ́. Nígbà tí mo máa yọ ibi tí ọkọ̀ wà ni mo ti yọ, mo sì dì mọ́ ọ. Ọkọ̀ oníṣòwò ni ọkọ̀ náà. Nígbà tí mo sì ti dúró pẹ́ díẹ̀ nínú rẹ̀, tí mo mọ díẹ̀ nínú àwọn èrò ọkọ̀, mo wádìí ibi tí wọ́n ń lọ, wọ́n sọ fún mi. Mo sì béèrè bí wọ́n bá lè jẹ́ kí n pa owó ọwọ́ mi pọ̀ mọ́ tiwọn kí a jọ máa fi ṣe òwò kí a sì máa pín èrè rẹ̀. Wọ́n sì gbà bẹ́ẹ̀. Mo ní owó díẹ̀ lọ́wọ́ nígbà náà, owó tí mo rí kó nínú ilé irin. Nígbà tí ó ṣe, a dé ìlú kan tí nǹkan ibẹ̀ pọ̀ púpọ̀. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́rẹ́ kò ní iye. 60 ni èpìnì. 100 ẹyin adìẹ ni tọ́rọ́. Àgbọ̀n 10 ni èpìnì. Garawa epo pupa jẹ́ 60. A sì ra gbogbo àwọn nǹkan wọ̀nyí, a kó wọn sí inú ọkọ̀ wa. Ọkọ̀ sì kún bámúbámú. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí mi nínú ọkọ̀ yìí tí wọ́n sọ fún ọ, ìwọ ọ̀rẹ́ mi. Ó burú gidigidi. Ṣé ẹ̀ ń gbádùn ìtàn yìí bí èmi náà ti ń gbádùn yìí? Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ẹ tún pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ká fi re pàdé o. Adéṣọlá Ayé Alábádé ló ń kí yín wípé ire o.